bébí wọn lọmọ olówó Oduru. Ọmọ ajíbọ́sùn ọmọ ajífẹ́gbẹ́ ṣeré ọmọ òǹtọ̀pọ̀tò lówù ọmọ owó kì í jà bẹ́ẹ̀ ni wọ́n ń rọrọ̀ àwẹ̀ mẹ́nu kúrò ń tó wú. Ọmọ ajílì ọmọ ajílì ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ ajíbọ́sùn ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbin ọmọ arígbá ńlá bowó nìyí ọmọ atẹ́nigboyè ọmọ àfìrọ̀gboyè àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́wá ni wọ́n mú gboyè nínú ilé àwọn bàbá rẹ̀. ẹ̀yin lọmọ lọ́rọ̀ lọ́rọ̀ ọmọ olówó Oduru ọmọ asòro gbìmọ̀ ọmọ òwú lákàtì ọmọ òwú gbòǹgbò bẹ́ẹ̀ ṣe mọ́lẹ̀ ṣe ń ṣẹ̀ṣọ́ bí bàbá yín ṣe ló mọ ní ṣe ń ṣoge. ẹ̀yin lọmọ báà ní òní máa ta ọ̀la máa ta àrèmára máa ta máa là ní òjá mẹ́ni máa ta lówó Oduru nínú ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. bébí wọ́n lọ́mọ bá nílé àárò ọmọ wòyíra kó má bà rẹ̀ ẹrúkẹrù àbílàlà lẹ́nu kò séèyàn tó burẹ́wà nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. bẹ́wúrẹ́ bá burẹ́wà ẹbọ ni bàbá yín fi ṣe bágun tó bá burẹ́wà ẹbọ ni bàbá yín fi ṣe bó bá sọ dídí ọmọ ènìyàn ló bá burẹ́wà nílé òwò Oduru kòrò ni ó sì gbèrú wọn lọ. òwú ló kọ́kọ́ gbàdé o ọmọ àsùnkún gbàdé ni bàbá yìí ṣe lọ́jọ́ tọ́mọ olówó Oduru ọmọ lábẹ́rìnjọ gbọ́mọ rẹ̀ lọ kí bàbá rẹ̀ oyin ìsà ọmọ sunkún títí ọmọ òdákẹ́ ẹkún ni wọ́n bá gbádé lọ́mọ lórí lọ́mọ bá dákẹ́ ẹkún bí wọ́n ti gbádé kúrò lórí ọmọ lọ́mọ bá tún bú sẹ́kún ní bàbá Odùdu abákú ní pé kọ́mọ olówó Oduru mọ́ gbádé lọ lòwú fi kọ́kọ́ gbádé nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni.